Àwọn tí wọ́n gbọ́rọ̀ nígbà tọ́rọ̀ ní kẹtàkàtà méjèèjì òjò ara wọn tó sórí ẹ̀kọ́ sí ìtìrọ̀. Ẹ kí à ìkàlàkọ̀kọ́ ni pé wọ́n tó wáyé pé nínú yíká tó wà nínú àdúgbò ìtìrọ̀bù wà ní àti kí à ìtìrọ̀bù wà yìí. Gẹ́gẹ́ bí Muhammadu Yahya Azuri ti tàlàyé. Bákan náà wọ́n ní ìwọ̀n láyé àwọn wọ́n ní àwọn problem. Ó ní ìṣìlá àti pé àjọmọ́ ìgbìmọ̀ wà àbúgbà ara tó lọ rẹ̀. Ṣé àjọmọ́ ìgbìmọ̀ wà àbúgbà ara tó lọ rẹ̀? Ẹ̀jìgbà yẹn pé síwájú pé tó ní ìṣìlá òkè àti ìjẹ́ ẹ̀kọ́jì. Nílé wá kù, òun ni pé mùdálìkì àrùn kan tó kù lára inú lára inú láyé àní ọ̀pọ̀ mùdálìkì wà ló ń kí lábẹ́ fi yanjú yẹn, kí Alban tó yanjú yẹn náà. Wọ́n tún yanjú yẹn náà. Ẹ àbá yìí wọ́n kàn máa fi àbójú ojú kẹjú fọ́nà ojú kejì àbọ̀tún wọn ni wọ́n ń wò wà dàbí ẹrú èkó. Ní ọmọ ti kàtírà yóò kẹ kàtírà kẹ yọkẹ pé yóò bá gbọ́dọ̀ ayé ìṣẹ̀lẹ̀ lámìlẹ̀ yóò ti bá gbọ́dọ̀ bẹ̀rẹ̀ káwọn ayọ̀kẹ́ lámìlẹ̀ yìí di òun ní lámìlẹ̀ ilẹ̀ náà múdi wà ní sẹ́rù sẹ́mẹ̀ àwọn ti kára ayọ̀kẹ́ yìí di lọ́ báwo ló ti yanjú ẹ wọn ní pàṣípàá ìsìláàbì tẹbí wọn ní ìgbọ́n ilé ìta àyílá làbíà wàkọ̀lùfọ́ọ̀rọ̀hà gàmà wò wàkọ̀lùfọ́ọ̀rọ̀hà dárọ̀ kúkúní bí ta àdíìtì nígbè làhíà wàtàmá ìhí ìyáhù mìnkọ́ọ̀lì kò lè sí ìṣọ̀mọ́ wa àdà. Wọ́n wá ní ogun pọ́blẹ̀mù dálì sọ́jẹ́. Àwọn ayé ẹ̀gbọ́n látọ̀dọ̀ àdárọ̀ kú sí. Àwọn wá mú wá wí pé wọ́n gba ẹ̀gbọ́n wáyé pé ìbùláyé àtọ̀rọ̀ hà pẹ̀lú tàbí àjàsà náà nínú ìwà ayé àtọ̀rọ̀ gbàgbọ́ látọ̀dọ̀ fọ́ọ̀lì gbòye sí. Ṣé ó bá ní ìsìn? Báyìí fáyà tẹ̀ ní ìtútù ń bẹ lára rẹ̀ òun náà ó fílẹ̀ àti ọ̀bá tí ó rán. Allah ẹ̀dùn mẹ́ẹ̀ta kí problem mẹ́ẹ̀ta ti kíyà lára nínú Nàìjíríà rẹ̀. Mo sọ yìí pé ṣerí báàkù náà ń bẹ lára rẹ̀ nígbà míì ọ̀lẹ́ ní ọ̀rọ̀ òkè òkè wọ́n ní lọ́yìn ìjìnlẹ̀ nìyí. Ókè kí ni problem tó wà lára rẹ̀ ẹja tẹ̀ sí ẹ̀. Mo sọ pé àwọn afáàlú wa ti gbìyànjú pé báàkù tó wà lára rẹ̀ pé ó gba wíwò. Àká ní nǹkan tá a lè fi tẹ́kí rẹ̀. Ṣàbátúwá ní tó bá ti ní kàdúrà wù nìyẹn. Bẹ́ẹ̀ tí nìyẹn ti kàdúrà ó sì ní problem ti nǹkan yín hàn nígbà tó dàgbà. Nǹkan yín hàn rẹ̀ padà lẹ̀ kí padà ń sáná. Òkè tí yẹn ni ọjà síwájú fọ́tò ní kankan yẹn ṣẹlẹ̀ kí n tó sáárọ̀ ọ̀sán tẹ́ gbẹ̀gbà wọn lọ́dọ̀ rẹ̀. Kí n ìgbà tí sọ̀rọ̀ ẹbí tó dédé ayélujára أخبرنا أبانا تبتلو أدورينا وني إخلاف لا تلزي أدوري قبل في إخلاف لا وتو تلزي إذا بين ذلك لا يبلغ ولا فرصة أدوره تواجه إخلاف لا بقى يوكو كذا بذلك إضراب لا تلزي إضراب أوان يوم الزواني بعد تاراني تجمع قرى عند بعد تاراني يعني سوى عند بعد مولد ولو تجتاي والله يصلي مبالو حديث مبالو لأبلا سيباني pẹ̀lú ògùn ọlọ́run bá ibi tí eléyìí dúró sí nìyẹn. Ìgbà tí mo lọ ṣàlàyé tọ́pìkì nìbàdàn mo lọ ṣàlàyé mo á yẹjú àwọn àdìsí yẹn. Eléyìí ọmọ ìjàmbá tí ń bẹ́ bàjẹ́ tó ń rẹ̀jọ̀ wá ń kọ́ mọ́tọ́ lára àdìsí yìí o. Àwọn àbẹ̀jì àti kílé ti ń pè é ọmọ tí ń bẹ́ bàjẹ́. Nígbà tí ó padà lọ́mọ sọ, ó ní òjòrò ni mo ṣe é. Ó ní ìgbẹ́ nínú ìgbésọ̀ ní ìfọ̀kà yẹn àbúrò mẹ́ta sọ yìí bì. Èmi wá bí mo wá yọ àbúrò mẹ́ta sọ yìí bì yẹn mo wá yọ kúrò. Mo wá yọ kúrò ẹni gbèsè yìí mo dájú sí wáyé mo ní wá. Àwọn ọmọ yìí ti ń mọ̀ ara wọn náà. Ní tó ń sọ yìí tó ń mọ̀ nípa rẹ̀ ni wáyà tó ní ká yìí kò yọ à nígbà tí ọjà kẹkẹ mọ ẹdẹ nga ìkàrà kan ìwáyà tí àbúrò ọmọ náà sọ yìí ti wá ń bẹ fún yín. Ó yàtọ̀ fún yín eléyìí mọ̀ káyé kò sí àbúrò ọmọ náà sọ yìí ti kẹ́kẹ́ ń bẹ. Ẹnìkan tó ní kọ́sẹ̀ mẹ́rẹ̀ nínú làyà kọ́sẹ̀ tó sì ní mẹ́tẹ̀ tààlà sí kékeré yìí. Eléyìí tó ní àbúrò ọmọ náà sọ yìí ti wá ń bẹ. Kì í ṣe ìwáyà ti Aisha ìwáyà Arúgbó àb
رضي الله عنه أخرجه عبد الرزاق بن المصنف حديث 5677 وأبو داود حديث 1161 وابن ماجه حديث 1278 وابن المنذر في الأوسط مجلد ذلك حديث 2879 من طريق عبد الله بن أبي الرحمن الطائفي عن عمرو بن شعيب عن أبيه عن جده مرفوعا So, التكثير في كتر سبع بالأولى وخمس في الآخرة والقراءة بعدهما بالتيهرة قلت وفيه عبد الله بن عبد الرحمن الطائفي وهو ضعيف ونقل الترمذي في العلل الكبير مجلد له قرأ جسدنا إتهيز عن البخاري قوله هو صحيح So, Yes, you're going to be a good player.
gbogbo orin idara bi ti laye to diku ko ti ka kanu ka bu wele lo ba ji ohun ri anabi to bai o mo bi je ma ki lo bi je ti ni me ba ko lo be ti ma ki o yi ba we bo te idara bi ti ni ji o wa ye ri keke ati ni sunna nabi ko ni ka ma ti ayo ke o wa ni ada pada oni ihad oni ku ye du la bu wele lo ti oni o ka bo Oya, ati na kodi eji eji la bu ro so. Oya, iwo na ti se bi eji abi. So iwo lo re di keke. Wa ni oda eji eji la bu ro re, eji eji da bata e, o le mu nu be eji mo o me. Eji eji la bu ro le, ati eji da bata. Be o ba be wo na. Ko ma mo ku eji da bata o, wa lai. Be o ba be ba eji ti oda. Ke bi ti eji la bu ro le, ko ko mu ti da bata. Be mo mu hadi da la ko ko na lu me. Abu wo yo ra ni mu hadi da la ko Se divai. O la di se yo ke. To bara ni. Ah. Awa ni e ba bu re ra lo ba e ba wa ke o je ba se mo ba wa. Ka ko le me se. Abu ra di ko le me ta. Ta wa bi ka re di lo mu ta bu re ro ni. Ah. To ba le ka ba ko ba yo. Ye se di ba ro ke ni o ko ni na o. Abu re ro ni o du di ni na o. Ko ni so ta o. Abu re ro ni ko lo pe ba ba be. A ke bi ni ti aga ba se no bo me ni ko kan yi. Ko wa ko le meje ula hunna bitrab akoko le ko je pelu ye ko ngba ta bu ole lo wa ngba bu ole se aja wa je no ba je ngba ko le meta so o ko di le se wa ma mora bu ole lo ta bi le mo ni esi meji ni melo ye esi meji esi ala ko mo ni pe ka ko lo ko lu adi ko so ye e ri pe ayi adi ti lo ku ya to da le bi abu lo ba ko meje ni adi o wa lo hun ko me ha abi So pelu ele bayi a so pe ise abu re lo ti tako ise anabi je pe ise wo la ti se ga awon yo ise abu re lo ti se ga anabi ko lo ton ti ta ba gbe ja bi ta wa bi ta anabi la sa bi ro amu ta bi ro fine oda wa mu bi ise abu re ti ba mu bi ise anabi ti se ka ba re lo ke wa ta bu ro ti wa je meje ni ta na so pe ise abu re lo tako anabi ko bi jo an ko le ti wa wa so pe ko wa ti ise ja ba ta la gbe je pe ise ta bu re lo ta ba gbe je ta bu re lo se le se ta anabi ta na mu je ma amu ta anabi ta ba gbe Ya ba ta se gbe da bu re ogo. O pari. Wallahi ta bu re la mo. Ko je da bo ni. E je la ko mo. E je le je pari pe a da ba bu re la so ni wo ko le meta e do ayi fu ni ko la la bu ra. O pari. Ko si da bu re la so ni wo ko le Sano to mo be. Ko ni ni ma lo kwa ba yen. Ko je mi na o, ko je mi be yo. Ko je mi. Tori Olorun ma je gogogogogo. Ti wa ipa to abu re o le ki mo ti ja bata. Ti mo lo mo ti ma. Olorun ma je ngo le mo. Emi o je ni ni mi le be. Ni mi le be rara. Ala ko ko ni. So ko si adi ti keke to le du to le fi ja tabu re ro. E wa wa so ba du re ro. Asara bi lo yi wallahi jeje mo ku la ta marfu yo dokumen sari marfu e meji lani lo da wa fawo ni hadi marfu marfu e tori ha marfu ko wa tre owa o ne ko mo da do pe are bi do pe abare bi se bayi abi kini ga marfu ala wa bani marfu ele ke bi o ni marfu dokumen Oni ani ni pe ninu okuku lo ti mu idajo marfu ama ni lo labu ma okuku ni le labu ama ni okuku marfu oni se bayi marfu o dokumen ati marfu o ni han meje di egbe ni wo jura won lo fi ti si jaji ni ilo labu ni san ba ka gba wa lo ya so labu ni bolo nko ti je wa lo ya so awon ba lo wa je ko lo ri pe awon gbolo nkan be awon se e ma je koro mi Oro aba to je ti ayi ni bi dare ya ni ki ara bayi amla bu mini teli tin ka ti ale ko so nkan je ba dan so ba e ma so so e lo wo nigba ti won ti share hu nu za mi na so ti je amla bu mini teli tan ti share hu ti ra da ko nu za ti na so won ga mu asoju e ma ku so kuma wa e je ti ale o wa mi bayi Naam, wa be mo adi ko ko e kuma. Wa be mo e riwa. Wallahi nda ko mo e sa fu wa lo ni ko kuma. Adi ko adi yo ta bana ina ti jambu.
Joseph Gbawajolo Gbolo. The Bible says that Yahyutu Abha, a man Mongani Royiti or Tijuawe, while Pedro, Tijuawe, Adidi Leyiti Kidi Le Awuya Jare Lalabo. Adidi Awe, Medeji Mongani, Na Adi Ureyo, Pelu Abu Ureyo, Mokileye. Fakab baro fi roka ya ti kula ni bi raka ala koko abu le ro wa ti ta ko wa ni ka baro ta ba ya ti bi roti itunu ba ni be jelo te o eyin re mo ti to ni o ta bo de na lo je qabla al-tilawa ti ba bi ko da ya sura al-fatiha wa fi al-akhir ni bi roka ya le ke ji khamsa takbirati o ti ka baro ma o qabla al-qira'a ti wa ju ko to bere ti ma ka qira'a se ba ni eleyi bayi won ni bo se ri niye won ni ki o ba tun je se a so ti mu eleyi je bi ti ha won ni ki ru si adu la bu won ro ba je be ti o fi wa se ka ba ra mete la ko ko to se ma run le keji ko se ma run la ko ko ti ma run le le keji a je du ko se ya ko je e ti me pe ori nke ti lati la meji pe pe nto se la koko o ya to fun to se mo se ti be en ba ti oru e ko ta ko sunna kete kete won ta ko ni ba ti mo ru wa lo pe mi ba yi jade e je kete ko ta la so e je kete ko ta ko de bi bi na ni awon sa mo ni da ke lai lai ibnu umar lo ki o leyin abu hore ro be lo se ibi n kun ilẹ yìí ni pé bó ṣe wà nínú sílẹ nìyẹn tó ní ní kí n yẹ yàgbó òwe rọ sí ibi ń yẹ gẹgẹ àlẹ ní kí n yẹ yàgbó òwe rọ bó ṣe kí n yẹ bá a jẹ bá alákọlá lẹbi rò torí mo lọrùn ní ẹgbẹ láyà lẹbi àbí kò lẹ níbi ń jẹ sọ hábí bá torí kọ máa sọ lọsọ kọlẹ kàtà o kò tó jẹ lọwọ rẹ o ẹ wọn bá wọ àbá yìí àbá amúra gbẹmọyìn ní sọrọ yìí o wọn wá ní wàá kọ irú ìyàfi láàrin kàmọrù kúrò ẹ ní n tún kí n láti bí rẹ wọn ni wọn ti bá gba àwọn àhàdìtì míì náà wá tọ́lọ́ dà nẹ́bì lápapọ̀ ààyè tí ò lálàbí àtẹ́pẹ́ mọ́kì bàbá yìí yẹn pé àwọn èèyàn fi tọ́lọ́ nẹ́bì ọ̀lálàbí àtẹ́pẹ́ níbi wọn ni wọn kọ ní ṣájà ahmedu wọn ni mọ ahmedu gẹgẹ fúnra rẹ wọn wá tẹ wọn bẹ́ẹ̀ ni wọn wà gbé irú ìdènà òkú àtàwọn bí ìtàkùn fún imam ahmed akáru àbí ìwúre rọ yìí mọ òkú pàbú ìwúre rọ yìí náà ti tẹ̀ nípa eléyìí láyìí ẹ̀rí nítorí ọ̀bú eléyìí tó kú máa ẹ̀yàn gbọ́dọ̀ má lórí ìwé ọ̀lẹ́sẹ̀ àbákùnrin ọ̀rọ̀ náà ẹ̀yàn gbọ́dọ̀ má lórí eléyìí wọ́n ní nǹkan tí ẹ bá rí sọ́kùnrin pé ìmọ̀ muhammed kẹ àwọn gánga ikú sínú náà ní ká ti méje lákọ̀ọ́kọ́ méje lẹ́lẹ̀ márùn-ún lẹ́ẹ̀kejì ní táwọn ẹlẹ́ àgbára yóò mọ ahmed ṣé bá ní mọ malik rahimahullah ta'ala mọ musafi gbogbo àwọn àyíkọ yìí pátápátá ní tó ń gbára lérè ṣé bá ní nǹkan tí wọ́n gbára lérè ilé ìbàdí. Ẹ̀rí pẹ́ṣẹ́ yìí kí náà ṣe láì pẹ́ wọ́n mú àpéjọ wá fún wa pé mọ̀rúfúrò ṣókùnmán mọ̀rúfúrò mìíràn gbẹ́yìn ṣókùnmán àlùmọ̀fúrò mìíràn gbẹ́yìn wípé yìí ṣe ẹ̀sọ́ hábí tó mú ìdájọ́ yìí pé látọ̀ làdẹ́gùn yẹn ti gbà á wọ́n lápéjúwe rẹ̀ ní inú iṣẹ́ tí àbú wòlé rọ pé bíbélì máa rúdú tòkí rẹ̀ yẹn ẹ̀sẹ̀ yóò lé ní tẹ́bá tó ọ̀rọ̀ wọnú sẹ́nu muhammed náà èdè sẹ́nu kíra muhammed náà kàì tí ṣé sọ́ọ́lì àlùsẹ̀mí ni pé nígbà tí wọ́n ti sẹ́nu hadith yìí àwọn náà sọ sílẹ̀ pé eléyìí báyìí o bíi tí àbúrò wòlé ọ̀rọ̀ yìí wọ́n lé léyìí ti ṣìhájú o wọ́n lé léyìí ó mú ìdájọ́ pé olùlá tó làánẹ́bí ni tó yẹ ọ̀pọ̀lọ̀ sínú ṣìhájú báyìí o wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ti àwọn sọ pé ṣìhájú àbúrò rẹ̀ rẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ti àwọn sọpá búwe rẹ̀ ṣe ìjájọ́ ni ìwọ́n mú ìwé ìrù sẹ́mi yìí nìkan ọlọ́run mẹ́jẹ ní nǹkan o ṣe rí ṣìhájú àbúrò rẹ̀ rọ lẹ̀ kíwákiwá pàṣẹ ṣe wọ́n mẹ́jẹ ṣìhájú dára kẹ́ mi kí ni ma ọlọ́mẹ́jẹ ya kùndàm ọlọ́mẹ́jẹ adébẹ̀ tàbátá yìí orí oríṣi àbú rẹ rọlẹ ó sì tilẹ òun sì dá tiẹ mú wa kájà wọn kó àbú rẹ rọ bá jẹ wọn sí ìṣíájú ẹbí wọn lé ìṣíájú wọn lẹsẹ tó fi dá tiẹ mú wa bá ọgbọrọ pàṣẹ ẹ tìbọn bá níbẹ wọn lọ. Àbá yìí ọwọ́kùnrin níbi kan wọ́n ní ẹ inú kan inú tèmi nìkan tó parí ṣe kábàrà ẹ̀yọ́ kan inú tèmi nìkan bẹ́ẹ̀ mo ní kò ní sọ bẹ́ẹ̀ wọ́n ní sẹ́wọ̀n máa fọ̀ mo ní ẹgbẹ́ wa nígbà tó ń gbé wa ọ̀sán nìkan inú tèmi nìkan tó ń fọ̀ láì ní mo ti rà kí ẹ̀yìn ẹ̀yìn pàlẹ́ nítorí mo sọ̀rọ̀ máa búra nínú ìtajú mo ní confidence yìí láyé ni pé jíjà bàbá wa mẹ́ta kíra báyìí nínú ọ̀sán kan àbúkọ́ mo fi ọ̀rọ̀ àbúra 100% àṣẹ àti mẹ́rin jẹ́sí lórí mi lórí ẹ̀mí mi pé n tó wà ní ẹ̀kọ́ níka bí bá lè lọ wò ó sọ̀tọ̀ wàláì ní ìṣẹ̀dá mẹ́rin kéde tí wà mẹ́rin níka wàláì ìjọ ní gàdé ní ọkọ̀ṣà ara wa tó bá ti wá gbé sí àgàmà ní àbá ẹkún sí ẹgbẹ́ ọ̀ṣun mi ní oṣù karùn ún torí tó wà ń lẹ́gbẹ̀ẹ́ ní ayé o ojú ìjọ wà kán ní ìtùkà ọmọ àgbàdé ògà ń gbà fún mi kọ́
ka wa ni buka nigba to nka je wuko tututu nte je ta ba nso ndo nso de ba ni nka ni je ko ni de mi nto se ko ni de mi won ta la yi pe won nka ko ale di oro kabara ni santa la yi to sara ya ti abi abi ti abi ta ni wo ra ta won je ko yi pe ama sunna ni o ka je kabara mi je la ko ka je ma hun le ki ni sunna ni wọ́n sàlàyé táwọn ń dàlérò kó súnmọ́ àwọn ọ̀dọ̀ àwọn àkókò hàn ní pé ìyàgbé súnmọ́ àwọn súnmọ́ sọ́lá ní pé ẹni tí ò bá ṣe yìí ń rọ ọ̀bàgbé àmì àmì tó bá ṣe yóò ní ládá wọ́n ní torí àjẹsí ní ìlú ìdèmí ní ìgbàgbé ẹni tẹ́yọ kan nù. Ojú lẹ́gbẹ̀ẹ́ sí sílẹ̀ tí ó ṣe, àbí ìyàbá gbàgbé tí ó ṣe, wọ́n ní kò lè tẹ̀ ẹ̀rù òṣìlá jẹ. Àmọ́ tó bá ṣe orin lájà mú sàhábù náà tó rẹ̀. Ìwọ́n ní kò tiẹ̀ sí rẹ̀. Ọwọ́ ní tí ó ń sọ nípa ìṣèlú ni, a ń gbòòrò sí kò ní ti máa ń jọra wọn báyìí. Sí kí ẹ sọ wípé o, sí kí ẹ sọ pé àwẹ̀ máa ń jà sí pọ̀jù ẹ̀sùn rẹ̀ ni. Bí ẹ bá mọ ẹgbẹ́ pẹ̀sẹ̀ ojú rẹ̀ tí ọ̀gá ẹ máa ń jà sí pọ̀jù kọ̀lẹ́sẹ̀. Àmúdé ẹ bá sọ wípé dáadáa. Bí ẹ kàn wá ní kò sáwẹ̀ tí ọ máa ń jà sí pọ̀jù. Wọ́n wá ní kẹ́kẹ́ náà lọ́wọ́ àti ẹni tó sọ wípé wọ́n wá ní kẹ́kẹ́ làwọn méjì tó ń sọ. Ẹ àdìwọ́n tó ní ọ̀sá ọ̀rẹ́ ń jọ tọ́ọ̀dì ẹnìkẹ́lá ọ̀rẹ́ ń jẹ́ ń jọ tọ́ọ̀dì ẹ̀sùn àmọ́dájọ́ ọ̀rẹ́ ń jẹ́ sún nẹ̀ni bí ẹ̀ bá gbà yóò ní lára bí ọ̀rẹ́ àgbà kò sí kí ni kò lẹ́tẹ̀ ìwọ́n ní òwòsí ẹ̀fá wẹ̀ ọwọ́ ní nígbà tó ń sọ pé ẹ ayẹ́pẹ́ àhá ó lè yẹ tó máa ń ya kùndárù báyìí. Wọ́n ní ṣéèkì wọ́n mọ̀rọ̀ lọ, wọ́n ní pàjáńlá dáríkà, àlà àńnà fi ilà àyèwò ìrọ̀ta, sì dáríkà ìrìnà ìmọ̀ọ́sọ́ èso kùnà. Wọ́n lẹ́yìn ìlọ́wọ́ tó kọ́ láyé pé ìdé sábù wò lọ́rọ̀ sí i. Ó ń tọ́ka sí wípé nílò ọ̀nà ìṣòwò tó kún mọ́ lọ́wà, ó rí yàtọ̀ láti bánẹ̀ ìdílé ìdílé yẹtẹ̀hínú àyàkú lẹ́kọ̀ọ́ sáàdà bíi sí àtìsọ́lá bíi sọ́lá ti rìn dé. Wọ́n ní ọ̀pọ̀ síbù tí àbúrò rẹ̀ lọ́wọ́ sí ìṣìláàdì láti mú ọ̀nà báṣọ máa kí ìrìn ìdí ènìyàn wá lápò ara rẹ̀ láì dẹ́kun ní látọ̀rọ̀ àmẹ́jì ni. Wọ́lọ́wọ́ àìlà ọlọ́run ọba ló ní mọ́jú. Ọ̀pọ̀ síbù bẹ́ẹ̀. Tí àbúrò rẹ̀ lọ́wọ́ sí ìṣìláàdì lórí àwòrán lórí ìròyìn báṣọ máa kí ìrìn ìdí méjèèjì látàkọ ara rẹ̀ láì dẹ́kun lọ́dọ̀ àwọn àdáni. Tí a yẹ kí wọ́n mọ̀rún àwọn ọba àbọ̀ wa ń bẹ láyé bá mú lásìkò bá náà ọ̀sẹ̀ nìkan tó sàkó. Ṣé báyìí ọ̀sẹ̀ nìkan tó sàkó ojú rẹ̀ náà. So ẹsẹ̀ yìí ni èmi ìtàkì ẹ̀mọ́ ti ṣàlàyé fún wa wípé ọ̀rọ̀ tó sọ ìhùn tèmi náà nínú ṣẹ́nu ìnù wa pọ̀ àti irú títọ́mọ́ bẹ́ẹ̀ lò fún ìyẹn jù yẹn náà. Ṣé ẹ jẹ́ kí wá ka ọ̀rọ̀ wa fún àfún wa nípa Naam. Tí a bá lọ wo inú àtàmì ìdí inú àdìbárẹ̀, obìnrin sẹ́nu mọ̀ pọ̀ ni, inú àdìbárẹ̀ di kíra àtàmì ìdí, obìnrin sẹ́nu mọ̀ pọ̀ ni. A bá wà báwọn sọ yìí, a bá mẹ́. Àwọn ní kọ́lá kọ́lá ìmáàm. Bùnà àdìbárẹ̀ di àṣàmbáyì, ìmáàmù bí àdìbárẹ̀ àṣàmbáyì wọ́n sọ yìí pé. Wọ́n ní wà fí ìlú àyèwò rírọ̀. Wọ́n ní ilé sábù wò rírọ̀ sí i. Méje lákọ̀ọ́kọ́ márùn-ún lẹ́lẹ̀kejì. Máa máa rú ìyá àrínà ní ìsọ́lọ́ lọ́sọ́là. Papọ̀ mọ́ àwọn ẹ̀gbà wá. Wọ́n gbà wá látọ̀là ní ìsọ́lọ́ lọ́sọ́là. Wọ́n máa lo sígọ́tù mẹ́bùrù. Àgbàgbíyú. Àyẹ̀lẹ̀ mẹ́tìrú wọn máa ń lò ó nígbà tí ọba fẹ́ jákọ̀ ìpínlẹ̀. Torí inú ẹgbẹ́ tó lè ní pé ọkùnrin tó ní ìrújú pẹ̀lú máa ń tẹ̀sán lé lébà. Lónìí à ó wọ orú ọkọ̀ ní orú wíyà. Bí wọ́n mọ̀ pé bá ti lọ orú wíyà. Mo ti wúlò mú o. Ayé ti ká inú ìjà ti sọ̀rọ̀ bá. Kò mọ bá ti ń lo orú wíyà kò mọ yàtọ̀. Ó ti kó àwọn ọmọ rẹ̀ lágbàbọ̀ k Àwọn làmọ̀ ìlà bí ìdí ìdáyìíjà olóòtú ọdún ta lè sọ nípa ìdájọ́ kájíkábára ní.
wallahu al-muwaffiq lis-sawab. Allah bani kan fi ati kunje ni kan fi ati kunje o se dede woni qala shafi imam shafi wa so ipe woni imam shafi so ipe qilu abi hurayra ita tabu hurayra se taba ha meje la gogo ma hun lele keji baina zahrani al-muhajirin wal ansar walo qala ya wa sahaba aw al-muhajirin atawa so ari wonu ti se o imam shafi ni to he ba o ma ti imam malik ni so ita tabu re lo pe won ye ma gbagbe wi pe laarin awon almuhajirin awon sahaba so ti yin jara pelu anabi lo si madina atawon so awon tan ba won la lejo laarin won la bu re lo ti se o mo ma ni mo la ma ma ara ti da da o ko ba be je pa jo o won ni awola olo ti toka tele bi annahu nitori wi pe la o khala ba ma rasul to ba e be ti tabu le ro ti to ba e ko ba ya pa ti nkan tan ma la do la nabi ni awan mu hajira tan so wa wa ni tu so ba ti ya to ti nkan tan jogun la so la nabi ni ah imam jabi ni ankaru wa le ni wa ta ko wa ni da ke o abu da ke la ilai wa ni da ke wa hal la mu so ba ya ko ka abu da ro ti so ki o awon so ki so ki tan tàbí ilé rọ́júlù ní ìbádàjì fún ìlú ní ẹ̀ka ẹ̀dàmù mímu. Wọ́n ní iṣẹ́ náà fún ìrẹ́rọ̀ sí kéjìgbẹ́ ẹgbẹ́ ọjọ́ iṣẹ́ tí ẹnìkan ṣe tẹ́nìkan lọ sẹ́nu kan fẹ́ tó gbogbo aláìmọ̀kẹ́ ni wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀. Táwọn tó pé àwọn ọmọdé ọjọ́ tó ṣe nígbà tó wọ́n ní kọjọ́ orí sẹ́bẹ̀ o tó ní sẹ́gbọ́n òun ṣe láàrin àwọn àjọ àjùmọ̀ àtàntọ́ òun ló ti ṣe àwọn tó ní mọ̀ nípa bánẹbí ṣe ṣe wọn tó bá yẹ kó bá ní mọ̀ nípa míì tó yàtọ̀ sí nǹkan yìí látò lànẹ́bí tó bá yẹ kó bá jogún nǹkan míì tó yàtọ̀ fún kàtà bù wọlé lọ sí látò lànẹ́bí lọ́wọ́ lábì yín sọ̀rọ̀ bá wọ́n ní wọ́n bá tako wọ́n bá jẹ sọ ṣé bá ní wọ́n ní ìmọ̀-n-sáfì wọn bọ̀ ọ̀rọ̀ wọn ni wọ́n ti àti ìrùkì kéde rọ̀kà àtẹ́yìn ní mọ́bílà tẹ̀rọ àti àṣìbá òbí súnmẹ́ ní sọ́là wọ́n ní káwá ti àwọn kábàrọ̀ yìí níbi rọ́kà méjèèjì márùn láwọ́kọ́ méjèèjì mẹ́rin lẹ́rẹ̀ẹ́dì márùn náà ìgbẹ́jì láwọ́kọ́ márùn lẹ́rẹ̀ẹ́dì síwájú kájọ́ k وعلى ذلك قوله صلى الله عليه وسلم أمي أبنية وأقوى أمور أمو أسيا ولولي ورضي أو بنوت الوخي يقول لين وصله هو قال محمد بن عبد الرحمن بن عبد الرحيم محمد بن عبد الرحمن أبو العلا في كتابه أفضل نصيره فقل نصف في الأحوام بشهي جاني سلمه wọ́n sọ wípé iṣẹ́ tábù wù rẹ̀ rọ̀ṣẹ̀ méje lákòókò márùn lẹ́ẹ̀kejì wàhúwà kọ́ọ̀lù àìní màdínà òun ni kó lóun àwọn ará màdínà nígbà àwọn ará màdínà dúró lé lórí nìyẹn pé márùn méje lákòókò márùn lẹ́ẹ̀kejì wàbí ìyàkúlù máàlì wọ́n lóun ga ni pé ìmọ̀ máàlì tí wọ́n máàlì kìnnà sọ nìyẹn wàbí ìyàkúlù máàlì kùn àlẹ̀ wà ṣáàfì gbọ́nà ìmọ̀ mùsàáfì ilẹ̀ nìyẹn wà ahmed ilẹ̀ ni mọ́kì ìmọ̀ ahmed wà ìfà gangan aba ni ke mi ko la ni lo e ni won ni eleyi ni jolo awon afa ninu ese se ba ni in ton de so ni eleyi bayi o je pe wa yi pe bi oro yi bo se ri ni won me lo lori ati pe bi abu wo ni ro nitori ati pe abu wo ni ro se ti a idun e ma so ba wa la to do re o lo fi wa lo ka ba le wi pe nkan yi o bo ti wa ninu sunna ni sunna tara bayi ele bayi o ni nkan ti awon oluma ti won so nipa nǹkan tí àbúrò rẹ lọ sí. Ìbọn fàtàl tábà lè papọ̀ mọ́ àdídù àìjà jíjẹ́ kàlàbà nítorí wípé ó lálàáfíà pẹ̀lú àwọn ẹ̀yìn tó ń wáyé nínú ìlàyé àjẹrò tó ní pọ́blẹ̀mù bẹ̀yẹn àti kéèkì à pọ́blẹ̀mù mẹ́tẹ̀ẹ̀ta tó ní tábà jẹ́ àbúrò rẹ papọ̀ mọ́ ẹ̀dá kun tí ó àjáde ara wọn ó sọ̀pọ̀tà ara wọn àbí ó sọ̀pọ̀tà ara wọn. Ó sọ̀pọ̀tà ara wọn náà. Kódà Alimami Bukhari rahimahullahu ta'ala wọ́n ní wà bí mi àkúrò. Wọ́n ní ọ̀rọ̀ yìí láti kábàrà méje lákòókò láti kábàrà mẹ́rin lálẹ́ kejì. Ntẹ́mi gan sọ nìyẹn kí wọ́n wà lórí ẹ̀mí. Kò wá sẹ́ni kẹsàn-án lálùú mẹ́yìn. Kò wá sí Tílàní àtẹ́lẹ́rí ní lálùú mẹ́yìn.
Jehovah so be wi pe ka ti ka ba re ope ale wan challenge yi o ba yen ba diri tira enu tira na jade o tira to ni ka ma ti ka ba re ope la koko ka ma ti ka ba ra me za ka ti ka ba re ope la opa tele keji ele ite yin ti wa yen bi dia fe bere yen seba yi ti emwa wa illa te ba ti yi muwa seba yi ti ha yi ni bi do a ti ru da ti leko wa la yen no ma de lo awo le ba lo yin la la ti be lo ma mo yin ko lo ma le ka ko da ni para ni da ni ti to ko yo le bu bu yin so ele ba yi o na ni shoki ninu awon oro takbiratul ajdi fa be lo ba ni pe la ko lo ma le ka ki mo wa pe be ni ko pa wa abe lo ba ni pe la ki lo ba ki o fun wa ni agoye ninu yi ti ti nlan waju wa na ta nwo ni waju abe lo ba ko lo ba ji ko ye ki o ba wa laye la ilaha illallah ko lo ko ji ka so do na pelu jono opolopo odun ko lo ba ni ka ko ji ki ase laye lori dada lori islam lori ma kan dada ka ko lo ni islam abe lo ba awon alagidi na olorun ba woro ba to ma yi ni eda pada awa na kadaji ka kunto ni kobe tamanna allah alayka bawa na ti tele tele ni olorun ba sanu wa ni seba ni imi tan wo ti mu tun wa bi ni na kini na buru ga tele tele ha o ko olorun ba bura mo buru ga seba ni so koda opolopo nkan ni akida yen ta ba ma compromise yo lo ba to na bi ni kin compromise so mo koda nga mi ti maru ora la ni mo ora mi no ti lo ka ba le pe ya ni ro pe ni kan de ti ni so ba to ba ye pe do so mo wo mo wo ti ti ni ni ti ni ba ye mo ti ma wo ti to ju mi ti ni ba ye pe to ba ni mu mi di ti mo di do ga lo ni ti ni to ba ye ko ba le ri be se ba ni ti mo bi lo ku me gbogbo ẹni kẹni tí a bá rí kí wọn tagidi kankan kan lónìí wọn bí wípé ẹ kò sí yóò náà yìí tó bá padà yóò àwa náà tagidi bá ń lọ àwa náà múra nǹkan bá ń lọ bàtà wà ní wọn bẹ ìgbà tó ń bẹ wípé yóò wá ń kọ so mo fi máa ń ọkàn mímọ́ fi ń balẹ̀ pé àwọn eléyìí náà ọlọ́run padà sànù tí wọ́n wà láàrú bó ti lójú wọn ń sìn yẹn gàgá ní ń bẹ lójú wọn ó rí jọ́ sí gàgá yẹn bá ká kú nítorí pé ha ṣé bá ní tó من يهده الله هو المهتدي أغاني يعني طبعا ما بقى من ربنا لطمنا بلا نجيب عامنا أما يوكو لنا كنا بقى لبقى كنا منا الله يأرواني بكنا ما تشيكي ونفا كيكي جاقان بلو جوا جاتا وجوا جدو تارا وجوا جدو إذا كنت بتاعي اللي يجي تاوان يأتو سانتي كي أتو جدو جدو باري سيبا نجيب كنا بقى لبقى كنا بقى كنا وانا ولا لا إله إلا الله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك الله.